baba yin lo jesu aja se yin fin ko wo aja kun je wi pe eni toju ni lo o le ju ni bi mo se gba bi mo bi lo bayo mi mo bi to ma bayo si mi next opo la ti si ku so lo I have a proposal for you. Proposal? Proposal kini? Marriage proposal. What? Yeah! Mo gbe. I am scared. Won ki se fun omode ko ma de te o to ba ti le danu ilu gbe. Bi aya ti e se ti o ni ogun gbe ti mi ron be. Are you mad? Abi ko be da fun joba ni. Saye joba fe pa je ni. Ola mama se la pa yan. Omode o mo ela. O ni ohun mo ela katakata. Bayi mo ipe ela katakata gogo ni baba ya. Do you know who I am? I am Olajubomi Tego. It is called surgical castration. What is castration? Ah! Take me a tear, John. What's going on?